الرحمن الرحيم إن الحمد لله نعمده ونشكره ونستعينه من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه وسلم. adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì náà àti gbogbo ará ilé rẹ̀ pátá àti gbogbo àwọn sàábé àti gbogbo mùsùlùmí tó bá tẹ̀lé ojú ọ̀nà ànábì náà títí dọjọ́ ọgbẹ́ni àlùkìyámà, títí dọjọ́ tí kálukú wa ó ṣèṣirò níwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bí àkọlé ètò yìí òní á pè ní èdè òyìnbó transparency, accountability and documentation, inevitable traits of a good leader. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé kéèyàn máa ṣe nǹkan ní ṣíṣe tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó hàn sí wọn, ìṣe nǹkan gẹ́gẹ́ bí adarí tí ò ní sí téèyàn ó fi pamọ́ nínú ìbáṣepọ̀ wa, torí pé kí ni ìta ń ṣe yìí, ìmáa ṣe nǹkan yìí láàrin ara wa pẹ̀lú páàfin ara wa, ààfin nǹkan kan pamọ́, òun ni ó jẹ́ kọ́kàn wa ó balẹ̀ síra wa. Ẹlẹ́ẹ̀kejì òun ni accountability. Tá a bá wò ó dóògá bí mo ṣe kọ́ níbí, mo kọ́ pé ọ̀rọ̀ orúkọ náà ni òun náà ni kéèyàn lè jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan tí ó ní ẹni tí ó mọ̀ yí pé òun ó jíṣẹ́ fún, òun ó ṣèṣirò fún. Téèyàn bá ti mọ̀ pé òun ó ṣèṣirò fẹ́ nìkan yàtọ̀ sọ́lọ́run, gbogbo ohun tá à ń ṣe yìí, ìjókòó kan ó wà tí àwọn á béèrè àbí tá a máa bira wa pé bó o lọ ṣe ṣe, ìmáa bìyàn pé bó o lèèyàn ṣe ṣe nígbà téèyàn wà nípò kan, àbí tí àwọn èèyàn fúnra rẹ̀ tí ó ní àǹfààní láti béèrè lọ́wọ́ èèyàn pé kí ni ẹ̀ ń ṣe yìí, báwo lẹ̀ ṣe ń ṣe. So process accountability náà nìyẹn, torí pé ẹni tó wà ní aṣáájú, àwọn nǹkan tí ò bá yé àwọn tí wọ́n ń tẹ̀lé, ó yẹ kí wọ́n ní àǹfààní àti béèrè kó sì lè ṣàlàyé rẹ̀ yékéyéké. Then documentation, òun náà ni kéèyàn ní àkọọ́lẹ̀ tí yóò jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí jẹ́mi nso, torí pé ìgbà téèyàn ń ṣe àwọn iṣẹ́ yìí, àìdá afẹ́ àbákọ̀, Ọlọ́run tó dá gbogbo ti yan olùkọsílẹ̀ fún wa, kiraman katibina ya'lamuna ma taf'alun. Ó ti yàn fún wa àwọn alákọ̀ọ́lẹ̀ tí wọ́n jẹ́ alápọ̀nlé, gbogbo ohun tá à ń ṣe pátá ni wọ́n ń kọ. So táwọn bá ti ẹ̀kọ́ tá a rò pa bìkítà láti ní àkọọ́lẹ̀ kálukú wọ́n fi hàn án pé a ti kọ yìí fún ọ tẹ́lẹ̀, àti wípé gbogbo wa ìṣesí wa, ọ̀rọ̀ sísọ wa, ìrìnsí wa, òun náà làkọọ́lẹ̀ wa, òun náà máa fi júwe wa, torí pé ńgbà tó bá yá gbogbo wa náà là á padà di ọ̀rọ̀
táwọn èèyàn máa sọ nípa wa. So nípa eléyìí documentation èyí tó lè yé wa òun náà ní bí àkọọ́lẹ̀ tá a kọ àbí tí wọ́n kọ nípa wa nípa ìró àbí ìṣe wa. Ìgbà míì ó lè wà lákọọ́lẹ̀ ní pépà ní tákàndá àbí kó jẹ́ pé gẹ́gẹ́ bá a ṣe ṣe àwọn recorded film yìí kó wà bẹ́ẹ̀. Then àkọọ́lẹ̀ ni ó máa jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí. The inevitable nǹkan tí kò ṣeé sá fún àbí nǹkan tá a lè kọdí tẹ́lá pé kíní kan wà inevitable nǹkan téèyàn ò lè kọdí pé kó ṣẹlẹ̀ àbí kó má ṣẹlẹ̀. Then traits ó ní ìwà kan àbí ìṣe kan tá a mọ̀mọ̀yàn tó wà nínú wa rẹ̀ tó wà nínú ìṣesí rẹ̀ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe wà yìí ẹnì kọ̀ọ̀kan ló ní ìṣesí rẹ̀ ló sì níwà rẹ̀ tá a ti mọ̀mọ́. Bọ̀ gẹ́gẹ́ bí adarí àwọn àṣesí kan wà tó jẹ́ pé téèyàn bá rí pé kò bá ipò téèyàn wà mu dandan ni fádarí yẹ kó jurú àwọn àṣesí yẹn nù torí pé gbogbo èèyàn ló fẹ́ kọ́pì adarí rẹ̀ kó má wàá jẹ́ pé àwọn èèyàn ó kọ́pì rẹ̀ tí wọ́n fi sórí ibú. So trait ni ìṣesí ni tí ọmọ èèyàn tó ní omi wà tó wà natural tí wọ́n pè ní personality trait ṣe é pé látọ̀dọ̀ Ọlọ́run bó ṣe rí nìyẹn. Omi wà tó jẹ́ pé èèyàn fúnra ẹ̀ ni ó build ẹ̀ yóò build ẹ̀ látara tẹ́ máa ń sọ̀rọ̀ experience àwọn ẹ̀kọ́ téèyàn ti kọ́ àwọn òye tó ti ní ohun látara àwọn nǹkan wọ̀nyí yóò ti mold ẹni yẹn yóò ti build ẹ̀ so tí ó form part and parcel ìṣesí rẹ̀. Then leader adarí ẹni tá a fi sígbọnnu ìṣàkóso leader là ń sọ o àṣọ rulers torí pé ọ̀tọ̀ ni apàṣẹ wàá ruler làwọn yẹ tó yẹ pé lódodo leader ni wá ẹni pé aṣáájú tá a fẹ́ emulate torí gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe gbé ànábì kalẹ̀ sallallahu alaihi wasallam ó ní qad kana lakum fi rasulillahi uswatun hasana a ti gbé kalẹ̀ fún yín ní pàápàá òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ al-uswatul hasana àríkọ́ṣe dáadáa. So leaders ẹni pé Ọlọ́run ó describe Ànábì as a leader ni níbo mi ó tún ní laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Allahu akbar. Ó ti wá bá yín ó ti wá bá a ti sọ̀kalẹ̀ fún yín òjíṣẹ́ kan tó jẹ́ pé Ànábì yìí sallallahu alaihi wasallam ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé gbogbo ìṣesí rẹ̀ pátá bó ṣe wù ká hùwà nàbì tó àbí ká má ṣe tó òun fúnra rẹ̀ ó jẹ́ aláàánú Ra'ufur Rahim aláàánú ẹnìkẹ́. Now gẹ́gẹ́ bí ètò ṣe wà ìbánisọ̀rọ̀ yìí gangan àkọ́kọ́ ó ní wípé à ń gbé àsìkò kan lénìí tó jẹ́ pé gbogbo èèyàn wọ́n ń retí lọ́dọ̀ àwọn adarí wọn wípé ọmọnìyàn ni wọ́n yìí ṣe màláíkà definitely wọ́n yìí ṣẹni tó mọ̀ ọ́n ṣe dáadáa. Nígbà tó bá wá rí báyìí ó yẹ kí wọ́n lè fi àlàfo kalẹ̀ kí wọ́n fi ààyè kalẹ̀ káwọn tí wọ́n ń darí lè súnmọ́ wọn kí wọ́n wà vulnerable kí wọ́n lè súnmọ́ wọn kí wọ́n lè wọ̀ wọ́n láàrin pé mo kíyèsí pé
ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn bẹ́ẹ̀ sì sọ kò dáa kásáájú náà sì lè gbà wípé wọ́n ń wò mí regardless of hierarchy or rank kó mọ̀ wo ipò tó ń wà pé irú ẹ̀ sí ni lọ́wọ́ ń bi mí léèrè eléyìí tó bá wo kò yẹ nǹkan ó bàjẹ́ torí pé tí a bá rí nǹkan míì gan tí ó pa lára wọn ni wá sọ fún so fún gbogbo adarí pàápàá jùlọ láàyè tá a ti ń ṣiṣẹ́ ni demo pe ní in a science group torí pé sẹ́rí science ó láwọn àṣesí kan inú àwọn àṣesí tí science group tó ní ni wípé kéèyàn máa observe kó ní àkíyèsí science ló nìyẹn kó sì ní àyẹ̀wò ká yẹ nǹkan wò pé a fẹ́ test ẹ̀ ni a fẹ́ experiment ẹ̀ torí pé wọ́n ń retí result kan so science group yìí òun làwọn ìwà gbogbo wa la ní because human being naturally over scientific àwùjọ tó jẹ́ wípé àwọn èèyàn pé ó ti tásìkò gbogbo communication wa tá à ń ṣe lórí ímeèlì gbogbo ẹ̀ kankan àpé ká má ṣe o mo fẹ́ ká gbọ́ mi yé but a fẹ́ personal interactions mi ìmọ̀ orí èèyàn tó ọ ṣe tó bá gbé ímeèlì sáà náà mo sá ń sẹ́ǹdì sí ọ ti lè láwọn nǹkan tó fi pamọ́ torí ìtẹ̀ tí ì rí ọ rí ìtì ìbá ẹ lò rí a fẹ́ bára wa ṣe ká mọ bá a ṣe jọrí síra wa bí ẹni tó gbàyàn síṣẹ́ àtẹni tá a gbà síṣẹ́ báwo ni a ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ kọ́ ni yóò dìtámì bá a ṣe rí torí pé lónìí era technology tá a wà ó ní ìwà ọ̀daràn fi pọ̀ ó ní ò jẹ́ ká mọrú àwọn àwo ló yẹ ká bá ṣe bọ̀ tó bá jẹ́ wípé àríra wa àjọ mọ̀ ara wa àjọ study ara wa àjọ understudy ara wa gbá ẹni yóò gba nǹkan yìí ẹni yóò ní sí gba àwọn ẹ̀kan báyìí tí ìbá ti ṣe àràmù nínú Islam àjọ corporate ni àjọ jẹ́ nìkan tó jẹ́ wípé àjọ máa fojú fo àwọn àṣesí kan láàrin ara wa kí n tá a fẹ́ ṣe kó lè bá àjùṣe ṣe wá rí tẹ̀yìn bá wà transparent tó bá ní kó ṣe nǹkan kó má fi ṣàpẹ́ wọ́n ní ẹni tó fi nǹkan míì pamọ́ síkùn tó wá ń sọ nǹkan míì jáde lẹ́nu ẹnìyẹn kò wá transparent o ìtọ́ ń sọ lẹ́nu ó gbọ́dọ̀ bá ń tí ó wà lọ́kàn rẹ mu torí pé transparency yìí tá à ń sọ yìí is a signal of the heart ni tí èèyàn bá jẹ́ni tó wà transparent dáadáa àwọn nǹkan márùn-ún gbòógì kan yóò máa ṣẹlẹ̀ alákọ̀ọ́kọ́ tó bá jẹ́ pé nínú àgbékalẹ̀ bá a ṣe jọ kóra wa káàkiri àwọn problems tá à ń ní àwọn wàhálà tá à ń ní lára wa yóò mọ tètè wá sọ torí pé a ti mọ̀ yín pé n tó fi ń rí báyìí tí a bá fún wa nímọ̀ràn tó sì jẹ́ ìmọ̀ràn tí ó dáa tí ó sì tako súnà àátẹ̀lé and gbogbo ẹni tó bá ń gbàmọ̀ràn pẹ̀lú àwọn olùgbàgbọ́ òdodo ọ̀rọ̀ rẹ̀ ó mọ̀ ojú ṣe torí pé tendency kọ́mọ èèyàn sì wà ó wà so problem yóò máa wà soft ní kíákíá then transparency nínú rẹ̀ láti máa build the teams àwọn èèyàn ó lè máa parapọ̀ láti máa jọ ṣe nǹkan but ibi tí ò bá ti sí kínú ó konú wọ́n ó ṣe tiẹ̀ èmi náà ó ṣe tèmi ni after all we are going to be paid gba salary ẹ̀gẹ̀ gba tèmi ká sọ pé níbi iṣẹ́ ni but tó bá jẹ́ pé
ẹni tó jáde àrí wọn wà transparent dáadáa, kódà nǹkan tí kì í sara aṣẹ rẹ̀ yóò ṣe mọ́ṣẹ́ pé kìíní yìí àfẹ́ kó ga ni o, àfẹ́ kó fall, àfẹ́ kó ṣubú, torí pé ṣíṣubú rẹ̀ gbogbo wa la ṣubú, dídàgbàsókè rẹ̀ gbogbo wa la ń dàgbàsókè. ẹlẹ́ẹ̀kẹta òní wípé relationship yóò dàgbà authentically, yẹn ni pé pẹ̀lú pàápàá ni, naturally ni, lórí òdodo ni, kò ṣe lórí irọ́. àní máa jọ ṣe kó jẹ́ pé ẹnìkan ó máa dá nínú ètò ayé àbẹ́tò òsúmọ́lọ́, tẹ́nìkan ó sì máa lọ ẹ̀yìn rárá o, àjọ máa kọ̀rọ̀ rìn ní ntọ́ fẹ́hùn náà lèmi náà fẹ́. Ànábì sì jẹ́ kó yé wa sallallahu alaihi wasallam pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. kò tí ì nígbàgbọ́ o, kò tí kì í so gbàgbọ́ òdodo títí tẹ́ni yẹ ntọ́ fẹ́ fúnra rẹ̀ náà ló fẹ́ fún ọmọlàkejì rẹ̀. so irú ìbáṣepọ̀ yóò máa dàgbà naturally, authentically. then àwọn èèyàn ó máa promote òdodo nípa adarí wọn. tí a bá sọ̀rọ̀ adarí wọn gba kì í ṣe adarí mí nìyí, rárá kò mí nílé, torí pé wọ́n rí kó wà transparent. ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí a bá sọ̀rọ̀ adarí wọn ó lẹ́kìlẹ̀ ó lè ṣe o, torí pé kó wà transparent sí wọn. so from there mi ìjẹ́rìí wọn jáde wọ́n ti ṣe tó wọ́ọ̀sì jù báyìí lọ. but ibi tí adarí tó bá fi transparency bá àwọn ọmọ ẹ̀yìn lò, tí a bá sọ àwọn ọmọ ẹ̀yìn gan ní ó ti kọ́kọ́ dìbọ́ǹkẹ̀. kódà kò ní dọ́dọ̀ adarí ọkàn máa gbọ́ pé àwọn nǹkan báyìí ṣẹlẹ̀, kódà láàrin ara wọn ti yanjú ẹ̀ torí irú ẹni tàdarí yẹn jẹ́ ni. ṣùgbọ́n tó bá yẹ pé òun gan wà transparent, wọ́n dá láàmú débi pé kódà òun gan lè wà tẹ́ máa ń gbọ́ pé nìkan wà frustrated tó gbé kó wà transparent ni o, torí pé without being transparent frustration will set in nígbèsè ayé yẹn. so àwọn apá gbogbo ẹ̀kọ́ yìí pé téèyàn bá wà transparent, tó jẹ́ni tó lódodo, tó lẹ́mìí òdodo, tó sì ṣe dodo, àkọ́kọ́ efficient problem solving pẹ̀lú ability láti jẹ́ kí àwọn èèyàn kó papọ̀ kí wọ́n parapọ̀ láti ṣe nǹkan, yóò jẹ́ kí nǹkan ó rọrùn. then láti jẹ́ kí ìdàgbàsókè láàrin ara wa kó jọ̀gá, a wà rí pé higher levels of performance ló máa mú wa. gbogbo bí àwọn amílù ṣe sọ lánàá, àbí bí àwọn mọ́làbìlà tí ìtàjẹ́ coordinator bí wọ́n ṣe sọ pé ètò pé a fẹ́ kó jẹ́ pé ìṣepọ̀ wà láàrin wa. nítorí jẹ́ kí ìṣepọ̀ yóò rọrùn ni pé àwa tá à ń fẹ́ káwà òkun, tá a bá ti lè wà òkun báyìí, tí wọ́n bá fi lè kẹ́fí wípé bóyá ní hidden agenda, I'm telling you, kódà kò lè sọkùn láíláí. we must never at any time ká ní hidden agenda. so that is it. Mala, it's not shipped. What's it? Now, àwa ní tí ẹ bá fẹ́ jẹ́ adarí dáadáa tó sì fẹ́ wà transparent, àkọ́kọ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè sọ̀rọ̀ dáadáa, must be a good communicator. tá a máa pẹ́ kéèyàn jẹ́ good communicator, àwọn nǹkan téèyàn máa fi communicate, ara àwọn sense organs tọ́lọ̀ fún wa ni. ẹlòmíì ò nídìí àti sọ̀rọ̀, tó bá sojú bá kan wọ́n ti mọ tó mean, ó ti communicate. ẹlòmíì ìwà rẹ̀ ni ó fi communicate pé ó rí díẹ̀ ni. ẹ̀rí pé àwọn olóyìnbó náà sọ pé action speaks louder than voice. ìṣesí yẹn ó ti sọ in fact ó ti sọ.
ẹlòmíì pẹ̀lú body language yẹ wọ́n ti mọrú ntó fẹ́ ntí ò fẹ́. bákan náà táṣáájú bá kọ̀ tí ó máa gbé kalẹ̀ ọ̀rọ̀ tó máa jẹ́ rò wípé ẹ fi mí lẹ̀ gbogbo ẹ̀mọ́ fẹ́ sọ ẹ gbọ́dọ̀ sọ gbogbo ẹ̀. ètò bá wà sensible lèyìn ó sọ ètò yẹn bá mọ̀ yín pé àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ yìí level understanding wọn nìyí level wọn nìyí come down to their level ni téèyàn bá fẹ́ láti come down to the level of àwọn tó ń bá ṣe wàhálà yóò pay for the consequences yóò pay fún yes in a hard way. So trust àti transparency ó ti di nǹkan tó popular ní gbogbo àwọn ààyè táwọn èèyàn ti ń ṣàṣepọ̀ ilé-iṣẹ́ ni láàrin àwọn èèyàn ni láàrin ìjọ ni tó jẹ́ pé àwọn èèyàn ó ti sú wọn tó kàn jẹ́ pé ẹnìkan kàn gbé surprise kan lé ni pé táwọn ìpa ṣé n tó ṣe fún àyè tó sì lè ṣe lọ́la is it going to be continuous ọjọ́ sọ́kàn ó fẹ́ fi fà wá mọ́ra àbí ó fẹ́ fi tutù ojú wa aṣáájú ìṣèlú nǹkan báyìí n tó bá mọ̀ pé wà within his own capacity and limits òun náà ni táwọn ẹni yóò fi nígbà rárá àti mọ̀ pé yóò ṣe báyìí àti mọ̀ pé no báyìí ni ó ṣe. So these are some of the attributes. bákan náà láti jẹ́ kí kinní yìí kó tún yé wa to some extent àwọn quotes kan wà though they are Western leaders but àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ àtàwọn nǹkan tí ó yé wọn èyàn rí pé àǹfààní wà ń bẹ. irú William McRaven is a former admiral of the United States Navy. ó sọ ó ní great leaders have the uncanny ability of not letting rumors spread by being open and transparent and embracing solutions not problems. If an employee is frustrated with customers, they make you put that negative energy into coming up with a solution. If co-workers have a rift, rather than nurturing the gossip, the leader makes you get over it and fix the issue. Allahu Akbar. Ìtàn sọ ni pé ó ní àwọn adarí tí wọ́n kàǹkà láyé wọ́n ní tábà pé kíní kan wà uncanny. Uncanny is a kind of ìṣesí tó wà extraordinary tó yẹ pé tí a bá gbọ́ bóyá àwọn nǹkan bóyá rúmọ̀ ó ń lọ láàrin àwọn èèyàn látara rúmọ̀ yẹn náà ni a ti rí pé solution ó wà fún un tó fẹ́ ṣẹlẹ̀ torí pé kí ni táwọn fúnra wọn bá wà transparent láàrin àwọn tó ń gbóròyìn fake yẹ káàkiri náà ni wọ́n ti sọ fún wọn nẹ́ẹ̀sì máa sọ pé tọ̀ n tó ń ṣẹlẹ̀ yìí o àwọn náà wọ́n ń plan rẹ o àwọn náà wọ́n ti fún ní way out torí pé wọ́n trust àwọn tó fẹ́ bàjẹ́ yẹ àwọn ti ní selfish interest but àwọn ti ní belief nínú adarí wọn so definitely irú adarí yẹ yóò overcome but in a situation tó yẹ pé adarí gan wọn àmọ́ tẹni tí ń ṣe wàhálà ni o wàhálà ni a wá rí pé irú adarí yẹ crisis ló mọ manage you progress lọ. Another person, only great leaders know that one of the quickest way to get employee feedback and earn the trust of your employees is by being transparent. I'm a firm believer of open information sharing, and as a CEO, Chief Executive Officer, you must lead by example. Our words in terms of leading by example, it lets your staff find applicable solutions and it builds solid relationship that increase the overall motivation. That is it. Tí èèyàn bá lè jẹ́ adarí kan tó jẹ́ pé òun gan kan ẹsẹ̀ kan bẹ́ẹ̀ tí ìṣe pé ó wá dúró pé kí ló ń ṣe yẹ wọ́n ní láti ṣe dáadáa níjàre òun ò sí kankan
in fact ẹni yẹn dìgì grave ara rẹ̀ àbí ó wọ́n wípé àwọn kan súnmọ́ ju àwọn kan lọ ó wá rọ ogun sí apá àwọn kan ju àwọn kan lọ àwọn tó ń tírèènì yẹn àwọn náà wọ́n padà àtàkẹ́ ńgbò báyà so ètò ń sọ fún wa in a nutshell náà ni wípé èyí ó create a kind of transparent relationship láàrin àwọn èèyàn ni òun ló wá increase motivation àwọn èèyàn òun ni ó jẹ́ kí wọ́n dé level yẹn then being transparent is the most important trait of an effective leader especially when it comes to working with millennials when millennial period náà láwa and the younger folks it is important for them to understand the big picture. That is, you shouldn't just ask or tell them to do something without explaining how these tasks or function integrate within the larger business initiative. When they are able to see the connection, they often feel much more empowered and motivated to do a better job. Nǹkan sọ ní ṣókí àbí tó kóòtù yìí náà ni wípé téèyàn bá wà transparent, àwọn ọmọ òde òní brain wọn wà but they think faster and they are ready láti dissipate energy wọn síbi tó dáa and that's why gbogbo cyber crimes and me and the rest of them is because of their intelligence wọ́n lè tètè make nǹkan kó papọ̀ kíákíá so ìyẹn wọ́n bẹ́ẹ̀ wọ́n ní nǹkan kan pé bóyá ká ṣe nǹkan báyìí tí à ń bá ti lè grasp understanding yàbí concept nǹkan yẹn then they will not do it perfectly. But the moment ẹni tó fẹ́ ṣàlàyé òun gan wọ́n rí bó ṣe ń ṣe àti explanation tó give in fact wọ́n á ṣe better than ntí èèyàn ń ṣe yẹn lọ because àwọn ti mọ some other ways of this era láti rí ṣe better á sì pé ó ń ṣẹlẹ̀ now Allah and Rasul ọlọ́run ọba àtòjíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa sallam wọ́n ti tọ́ wa sọ́nà ọlọ́run ti tọ́ wa sọ́nà ní gbogbo aspect ìgbésí ayé wa ma faratna min shay'in fil kitab kò sí ní tá a fi lẹ́nu tírà Kùránì tá a ṣàlàyé so tó bá wá rí bẹ́ẹ̀ wọ́n ní ọlọ́run ọba láti jẹ́ kí àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá à ń gbé yẹ̀wò láti jẹ́ kó yé wa à ń sọ̀rọ̀ nípa transparency à ń sọ̀rọ̀ nípa accountability àti documentation táṣáájú gbọ́dọ̀ ní àti jẹ́ kó lè ṣàṣeyọrí wọn ọlọ́run ò fi wálẹ̀ tá a bá lọ sínú Suratul Baqara chapter 2 of the Holy Quran láti àyà 246 to 247. Translation rẹ̀ ló wà ń bẹ̀rẹ̀ ba'da a'udhu billahi minash shaitanir rajim alam tara ila al-mala'i min bani isra'ila min ba'di musa iz qalu li nabiyyin lahum ib'ath lana malikan nuqatil fi sabilillah قال هل عصيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم والله عليم بالظالمين وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا قالوا أنا يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم والله يؤتي ملكه من يشاء
wallahu wasi'un alim. Sadaqallahu al-azim. Ọlọ́run wa tí ọlá rẹ̀ tóbi ó fẹ́ ṣàlàyé fún wa nípa adarí láàrin àwọn èèyàn àti pé kí ni àwọn qualities tí ó lè jẹ́ kéèyàn wà transparent tó lè jẹ́ kéèyàn rí pé particular ní àyà ilé tá à ń wò yìí much of qualities transparency ni àyà kejì tá a padà wò nínú Suratu Sad accountability ni then hadith tó parí tí mo fi round up documentation ni Ọlọ́run bá ń sọ pé ìwà Ànábì sallallahu alaihi wasallam sẹ́wọ̀n tí ì rí ni inú àwọn àgbáríjọ ọmọ Bani Israila lẹ́yìn Ànábì Musa alayhi salatu wasalam tí a lọ bá Ànábì wọn tá Ànábì wọn náà òun náà ni Samuel táwọn oníbíbélì pè ní Samuel wọ́n máa ń sọ fún pé dákun yàn fún wa ẹni tí ó jẹ́ gẹ́gẹ́ bí ọba fún wa lójú ọ̀nà Ọlọ́run wọ́n ní wọ́n ń béèrè léyìí síwájú kó tó di pé àṣẹ ó dé pé kí wọ́n jagun nígbà tí Ànábì wọn wá ń béèrè tí a bá yàn fún yín ṣe é ṣetán àti tẹ̀lé ní ta bá yàn fún yín o wọ́n ní a ṣetán torí pé kí ni tá a bá lẹ́ni tí ó darí wa tí ó kó wa jẹ àṣẹ tó bá pa wá tó sì jẹ́ ní tó mọ ogún jà dáadáa a lè fọ́lò rẹ̀ a lè tẹ̀lé ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe gbogbo àdé yìí tọ́lọ̀ wá ní pé kí wọ́n dìde kí wọ́n jagun ọ̀pọ̀lọpọ̀ wọn tó àwọn excuse yẹn mú wá torí time wọ́n ní báwo làwọn ò ṣe ní jagun lójú ọ̀nà Ọlọ́run ọba nígbà tó yẹ pé àwọn ọ̀tá Ọlọ́run wọ́n ti lé wa kó lé wọ́n ti lé gbogbo àwọn ẹbí wa wọ́n ti ṣe wá wọ́n ti ṣẹ̀yìn wọ́n wá nígbà tọ́lọ́run ọba wá tó ní kí wọ́n dìde kí wọ́n jagun ọ̀pọ̀lọpọ̀ ní ó bẹ́sẹ̀ yìí àyàfà wọn díẹ̀ dájúdájú Ọlọ́run ọba ó nímọ̀ nípa gbogbo àwọn alábòsí. wọ́n wá nígbà tó yá òjíṣẹ́ wọn wá ń sọ fún wọn pé tọ́ Ọlọ́run ọba ó ti wá yàn fún yín ó ti gbé dìde fún yín o ẹni tó wá gbé dìde fún yín ni Tọ́lútù Sóòlù òun ló yàn lé lórí lọ́ba wọ́n wá dábàá ìgbà ó sì wá jẹ́ pé irú ẹni tọ́lọ́run bó yàn fún wa lọ́ba nìyí àwa gan lẹ́tọ̀ọ́ sí ọba ìjọ gan lọ ẹ wà níyàn tó wà lẹ́nu wọn ètò ìsọ̀rọ̀bì ni wípé gbogbo ẹni tó já darí ṣékèṣe pé òun gan fúnra rẹ̀ ó ti ní mẹ́rin pé òun gan tó ń fìfún nìyẹn Allahu Akbar torí pé Ọlọ́run bó dáadáa o gbogbo èèyàn tó bá jẹ́ pé òun ló ń fíw fún àbí òun ló ń fáì fún pòsíṣàn yẹn wàhálà Ọlọ́run bó dáadáa ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn èèyàn ni wọ́n yàn tí wọ́n ti síwájú Ọlọ́run ó ràn lọ́wọ́ so wọ́n sọ pé àwọn kan lẹ́tọ̀ọ́ sípò yìí ju tọ́lú kí wọ́n fi sọ pé àwọn lẹ́tọ̀ọ́ sí wọ́n lẹ́ni tó yẹ pé kò lówó kò lọ́rọ̀ then Ànábì wọn wá sọ fún wọn pé dájúdájú istafahu alaykum Ọlọ́run bá ti sàlẹ̀ sára àárín yìí o Ọlọ́run bá ti sàlékún fún bastatan fil ilm Ọlọ́run fi Tọ́lútù rinlẹ̀ púpọ̀ jù nínú mímọ̀ wàlí jísìmì ó kàǹkà ó lágbára wallahu yu'ti mulkahu man yasha Ọlọ́run máa fẹ́ ẹni tó bá wù ní ọlá rẹ̀ ni ẹni tó bá wù ní máa fún wallahu wasi'un alim Ọlọ́run tá à ń sọ̀rọ̀ ọba tí ó fẹ̀ nínú
ààyè ni nínú mà ó sì fẹ̀ ni. Now pẹ̀lú àyà yìí fún transparency verses yìí méjèèjì nǹkan méjì ló wá clarify fún wa: ìmọ̀ àti agbára. ṣé wàá rí ìmọ̀ àti agbára yìí tí èyàn ò bá wà transparent nínú judgement ẹ̀ gẹ́gẹ́ bí adarí ó máa mislead yẹn because every time no money justification gba this from knowledge point of view tí wọ́n máa mú àwọn ẹ̀rí oríṣiríṣi wá gba sẹ́yìn ẹ̀ ti ka ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ níbi báyìí ẹ̀ ti ka tafsir tó sọ báyìí ẹ̀ ti ka lẹ́yìn tó sọ báyìí sẹ́mọ̀ a sì nímọ̀ tó àmọ́ bóyá n tó ń ṣe fún wa àbí tó fẹ́ ṣe fún wa ó fẹ́ sọ gbogbo yìí láti fi for his own or our own selfish interest ni. So àwa sì gbọ́ àti gbàgbọ́ pẹ̀lú tó ń sọ so knowledge bó ṣe dáa tó bí knowledge ṣe jẹ́ agbára náà ló wà dangerous. Torí pé kì í bá ṣe ìmọ̀ àtọ̀ Ọlọ́run tó bá jẹ́ pé ìmọ̀ ṣàìtàn níyà ni oní ò padà destroy nìyẹn. Then power kéèyàn lágbára kéèyàn wà ní position of authority méjèèjì tí kò bá sí transparency tí ó guide yẹ ó máa ń destroy so méjèèjì lọ́lọ́run fi ròyìn Talut. Now tá a bá lọ sínú Suratu Sad ibi tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ Ànábì Dáúdù alayhi salatu wa salam eléyìí accountability ni ó sọ jù. Kí ni nǹkan tó fi jẹ́ accountability láàrin ẹni tí a kẹ́jọ́ wá bá pé máa wo ọmọ ìyá mi yìí wọ́n fẹ̀sùn kanra wọn bí gbàdá gbẹ́jọ́ lọ sí court wọ́n lọ ń retí ìdájọ́ pé Dáúdù àdàkùnbá dájọ́ láàrin wa ọmọ ìyá mi ní àgùntàn 99 èmi ní àgùntàn kan ó máa ń tún sọ fún mi wípé àgùntàn kan tẹ̀mí nìyí ké fún un papọ̀ kí ti tiẹ̀ ó jẹ́ 100 kí tèmi jẹ́ kí ti tiẹ̀ ó jẹ́ 100 kémi má ní kankan ṣé o pé fẹsẹ̀ sọ̀rọ̀ yìí Dáúdù ò béèrè ẹjọ́ níbo mi kò béèrè bóyá ẹni tó sọ̀rọ̀ nìkan ni torí pé ó mọ̀rọ̀ ọgbẹ́ kalẹ̀ kò béèrè lọ́wọ́ ẹni tí ó ní kó mú ẹyọ kan yẹn wá pé ǹjẹ́ ọlọ́rọ̀ kò wà patient kò ṣe sùúrù kò ṣe verification ó kàn dájọ́ náà ni bó ṣe wá rí pọ́ùn dájọ́ bẹ́ẹ̀ pé òun ti dáná òun wà kọ́ńtẹ́bù sọ́dọ̀ ọba Allahu Akbar ṣé pé àwọn olùpáyọ̀ Ọlọ́run ó dájọ́ tó òun náà ló tún rí pé mo dáná ó sì sáré sí kíni ó sùjádà fọ́lọ́run ó bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì wájú Ọlọ́run so ó ti òun wà fún tó ń dá ìwọ àkántébù síwájú Ọlọ́run so nídìí eléyìí Ànábì Dáúdù alayhi salatu wa salam ọjọ́ accountability because àwọn ẹni yìí wọ́n ti gbàgbé ọjọ́ accountability ọjọ́ rẹ́kọ́nì ọjọ́ tó yẹ pé Ọlọ́run ọba gbogbo ń tá a ṣe pamọ́ pátá yawma tubla sarai gbogbo ń tá a ṣe ní kọ̀ọ̀kan pátá lọ́lọ́run ó fi hàn jọ náà. Now verse mẹ́rin ni wọ́n ní attribute méjì ló sọ nípa leadership tó fẹ́ wà transparent because èyàn lè wà transparent tí ò bá combine gbogbo attribute yìí wàhálà transparency rẹ̀ ò ní ṣiṣẹ́ o kéèyàn ní sùúrù kó sì lódodo. wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam inú àdìsí Aisha radiyallahu anha eléyìí ni documentation ìdí tó fi jẹ́ documentation ni wípé wọ́n ní bàdà Fatihu Makkah lẹ́yìn Fatihu Makkah ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ Aisha radiyallahu anha ó report fún Ànábì sallallahu alaihi wasallam nípa arábìnrin tó jalè tó fi Ọlọ́run sí wà pé gbogbo ẹni tó bá jalè kí ẹ gé ọwọ́ rẹ̀ ní ṣùgbọ́n ńgbà tí wọ́n rí pé ọ̀rọ̀ náà fẹ́ dòdòdó wọ́n wá lọ wá ẹni tí yóò intercede ẹni tí ó bá ẹni arábìnrin sí pẹ̀lú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam wọ́n ò pé ta lẹni náà tá a lè mú o
wọ́n á wò pé Usama bùnú Said nìkan pé òun náà ni ayò anabi sallallahu alaihi wasallam tayọ ọlọ́run. Usama náà wá sáyà gbangba ó lọ bá anabi sallallahu alaihi wasallam gbàdọ́dọ́dọ̀ anabi wa ń bi léèrè pé ọ̀fẹ́ sípẹ̀ lórí ìdájọ́ tọ́lọ́run ọba ti gbé kalẹ̀, ìdájọ́ tọ́lọ́run ọba ti gbé tó ti parí ẹ̀, tó ti parí rẹ̀ tí ò sẹ́nìkan tó lè yí padà. Níbẹ̀ yẹn ni Usama náà wá rántí pé anabi ti ka kínní fún wa, ó ti wà documented tẹ́lẹ̀. Àwọn èèyàn ló fẹ́ tì mí tí a fẹ́ kó bá mi níwájú anabi sallallahu alaihi wasallam. One day and then ó túbá, anabi ní kó lọ túbá lọ́dọ̀ Ọlọ́run sallallahu alaihi wasallam. Day and then wọ́n gé owó arábìnrin yìí, wọ́n fi anabi wá, wọ́n ní ojú anabi pọ́n, anabi wá gun mímbà wọ́n sọ yìí pé ẹ̀yin èèyàn mi ládùúgbò mo ṣe wà transparent so yìí láàrin yín, Allahu Akbar. Ẹ̀dùn wa ní God ẹ̀dùn fẹ́ bọ̀ náà ọlọ́wọ́ bá máa ń mi lára la ilaha illallah. Pípẹ́ kódà tó bá yẹ pé Fatima ọmọ anabi sallallahu alaihi wasallam ló jalè, èmi anabi mi níyẹ̀ mi nígbò máa gé ọwọ́ rẹ̀ lọ sallallahu alaihi wasallam. Ẹ wo tí o bá sí pé documentation irú àwọn nǹkan báyìí wà ṣe mi pé easily náà ni so essence documentation òun náà ni láti protect kéèyàn wà straight. Tí documentation bá ti lè wà báyìí àgbẹ̀ nígbà Mallam Lágbájá tó ṣe the same similar problem la ní àwọn document kan àwọn nǹkan kan wà tó ṣe you now go back modification ló kù tá a ṣe sí documentation yẹn modification ló kù tá a ṣe sí. So ní báyìí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí àwa summarize àkójọ papọ̀ ẹ rí i pé transparency ló wà lókè gbogbo ẹ̀. Ó jẹ́ kí n salute àwọn planner yìí pé Ọlọ́run yóò máa ṣàlékún okun àtagbára yín àti làákàyè. Is the in fact olówó at the peak. Àwọn àyókù èyí ó máa fi kún ni láti jẹ́ kí transparency yẹ kó ṣiṣẹ́. Summarily tá a bá wo gbogbo ohun tí mo ń try láti sọ látàárọ̀ òun náà ni wípé adarí kọ̀ọ̀kan ó wà fundamental. Èyí ó máa wá ìmọ̀ yóò máa seek fún knowledge ni tí ó fi kú ni. Ìmọ̀ parí síbì kan, ìmọ̀ kíkà experience tó ń pẹ́ èyí ó kọ́ látara èèyàn tó ń darí èèyàn. Torí pé ìjọ tó bá kànyàn náà bẹ́ẹ̀ ni ìyẹn ṣe ń ṣe kéèyàn náà lè bá àṣẹ tó bá yẹ pé ní tó ṣàṣeyọrí ni. Ẹ̀rọ bá àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àgbékalẹ̀ àti bá Ànábì ṣe tu ètò náà wọ́n ṣe tu modification ní ṣẹlẹ̀ later. Ìyẹ̀kúrò lójú ọ̀nà yẹn olóṣọwádìí bá a ṣe wà lónìí. And kìí ṣàwọlá mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ àwọn ọ̀tá náà ò dúró wọn à dúró. So knowledge ó wà very important. Then position of authority ó wà very important. Power ǹjẹ́ wọn tún power tí ó pọ̀ gan position of authority then kéèyàn wà sound health wise ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run then kéèyàn ní sound judgement òun ló kó bá Dáúdù bó ṣe wà intelligent tó bó ṣe wà bọ́dọ̀ ṣe fún ní hikima tó ẹni pé wọ́n ti kó bá ẹni tó tẹ̀yìn bá ẹni tó mọ ọ̀rọ̀ sọ tó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ pàdé wàláhì yóò máa fall victim ni tí ẹnu rẹ̀ dùn gan tí ẹnu rẹ̀ dùn Ọlọ́run kó máa sọ́yàn then kéèyàn wá máa ní sùúrù kéèyàn sì máa ìdúró lórí òdodo lọ́lọ́run fi bẹ́ẹ̀lì ànábì àwọn torí pé tó bá pẹ́ ìfẹ́ tí ànábì ní sí Usama ló fẹ́ lò ní kò ní ṣèdájọ́ yẹn fún arábìnrin yẹn kò ní ṣe then adájọ́ aṣáájú gbọ́dọ̀ ní communication skills ìmọ̀ bí ó ṣe gbọ́rọ̀ kalẹ̀ àwọn situation kan wà tó yẹ pé tẹ̀mọ̀nà nǹkan mà ti dàrú ó mà ti dàrú aṣáájú náà ò tún ní da petrol sí nǹkan tó dàrú torí yóò blow ni in fact at that moment tó bá yẹ kó listen kó má ti fèsì gbá gbogbo tẹ̀sí wá sọ yìí o kò rí bẹ́ẹ̀ o ṣùgbọ́n nígbà tẹ́ ẹ ti wá conceive ẹ̀ báyẹn màá ráwọn kan láàrin yín á tún jọ wò ó bóyá ká gbogbo yẹ o láti cool situation yẹn ọ̀nà mi so communication skills ẹ gbọ́dọ̀ high gan
then bákan náà ìpayọ̀ Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ olùpayọ̀ Ọlọ́run. In tó ṣẹlẹ̀ sí Dáúdù tí ò bá payọ̀ Ọlọ́run kí ló ṣẹlẹ̀? Kò ní túbà. Then simplicity, aṣáájú gbọ́dọ̀ iná tó gbọ́dọ̀ wà simple jù ládarí, kò gbọ́dọ̀ máa gbé luxurious life tó wá jẹ́ pọ̀ làwọn yóò máa pa ẹ̀rọ àdúrà kẹta mìíràn ti kó jọ ni àmọ̀yẹlé làmírù ti kọ́ ẹ̀ wá ń sọ báwa pé tákùlà jókòó mẹ́rin. So simple life tí gbogbo àwọn tó ń tẹ̀lé rẹ̀ afford. Then aṣáájú gbọ́dọ̀ lódodo, ó gbọ́dọ̀ lódodo, kò gbọ́dọ̀ rò pé jẹ́ ń parọ́ fẹ́lẹ́ láti fi túlẹ̀ lójú ó ń dí gígírè bàrà rẹ̀. Then aṣáájú gbọ́dọ̀ mọ̀ pé òun wà accountable, gbogbo ọmọlẹ́yìn wọ́n ní authority láti wá máa bẹ̀rẹ̀ gbogbo olè ṣe òun wà accountable sí wọn. Then bákan náà there must be clarity of document. Ètò clear jù náà ní Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Whichever one táwa bá ṣe bóyá one position kan ní wà láì ó wà subjected to modification but kakọ̀lẹ̀ wa ibi tí o bá ti sákọ̀ọ́lẹ̀ a lè máa ní reference ẹ wo gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ láyé àwọn ọlọ́àbùdá ti fi di doctor nísìn bí wọ́n ṣe wù kí wọ́n di doctor tó bí wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n á máa reference àwọn kan ní àwọn kan náà sì máa reference àwọn náà. So referencing ó wà bẹ́ẹ̀ tí o bá sí document èyí ò lè reference kankan. So documentation is very important. So níparí àwọn attributes mẹ́tẹ̀ẹ̀ta yìí ingredients kan ni tó yẹ pé gbogbo wa èèyàn máa bẹ lọ́n fún ẹ wo Sheikh Nufudi rahimahullah ta'ala Abdullahi ibn Nufudi ẹ rí pé specially ló bẹ lọ́n pé àwọn qualities tó ń ní tí bàbá yìí ò ní torí pé Ọlọ́run ti yan bàbá yìí Ọlọ́run mọ́sá ìgbà látara tèmi kọ́ bá wọn fún wọn ẹ wo that level so that ìfún wọn àyẹ yóò jẹ́ kí bàbá yìí ó lè kó àwọn ẹ̀jẹ̀ káwọn lè succeed. Èyàn máa bẹ lọ́hùn wá Ọlọ́run adarí wa tí ò wá ní kíni tèmi sì ní bá ń fún un specially àwọn wàhálà tí yẹn bá wá sincere Ọlọ́run bó padà fún tó bá pẹ́ is a transparent leader Allah will give that person. So abẹ lọ́hùn gbogbo wa Ọlọ́run mọ́sá ìṣe wa ní aṣáájú tó wà transparent Ọlọ́run kó tún wa ṣe gbogbo tá a bá kù sí Ọlọ́run kó fọ̀ wá mọ́ jẹ́ ká lè rí pé gbogbo gbà la wà accountable hasibu qabla an tuhasab ẹsẹ̀ síro ẹ̀yẹ́ ká máa ṣe síro ara wa ká mọ̀ pé accountability òdodo ni o then ká sì máa ní ká máa document in fact documentation ni ó save wa from destruction. So abẹ́lọ́n Ọlọ́run kó tún wa ṣe nínú gbogbo ètò down plan Ọlọ́run mọ́sá ìbá wa ṣe a week ṣùgbọ́n Ọlọ́run ní máa strengthen yẹn Ọlọ́run mọ́sá strengthen wa gbogbo bá a ṣe ń ṣe yìí ẹ jẹ́ kí document máa wà tí documentation bá ń wà ibi tọ́lọ́run bá ní kẹ́ni kọ̀ọ̀kan ó ṣe dé àwọn tí ó máa wá lẹ́yìn ó lè continue. So Ọlọ́run mọ́sá ìṣàánú wa ìjókòó wa yìí Ọlọ́run kó fa àlùbáríkà sí gbogbo àwọn tí ó tún máa wá tẹ́ máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run yẹ ká sàǹfààní látara tẹ́ máa bá wa sọ̀rọ̀ ètò Ọlọ́run bá ní ká sọ tó bọ́ sí déédéé Ọlọ́run kó gbà ní ìbádà ètò àsọ tó jẹ́ pé ó bọ́ sí ibi tí kò dá Ọlọ́run kó forí jẹ tó sọ àtàwọn tá a gbọ́ àkólùkọ́lẹ̀ hàdà astaghfirullahi wa lakum assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.